Balogun kọ̀ọ̀kan yìí. Àìrí olúwa mi. Ẹ rí Balogun. Àpòlá àparò rẹ̀ ó sì dáko. Ìṣọ̀lá, mo mọ̀jẹ̀ nǹkan ẹ̀rù rẹ̀ ń bà mí o, kódà ọkàn mi ò balẹ̀. Dákun kí ni ń bọ̀ lẹ́rù? Torí kò yé mi, kí ni ń bọ̀ lẹ́rù? Èyí ṣe pẹ́rù ń bà mí náà, àmọ́ bí ọkọ̀ ọ̀fẹ́ rẹ̀ yóò ṣe ní já mi sébi tí òfo náà ní bà mí lẹ́rù. Ó jọ kó o mọ̀ bí ìfẹ́ àti olódò ọ̀kan. Wọ́n má jẹ́ ǹtán nígún bá sunkún àtijọ́ tọ́bọ̀ ń sunkún àti tàkìtì títí láéláé ni wọ́n mọ̀ sunkún ìfẹ́ rẹ̀. Ìṣọ̀lá bẹ́ẹ̀ tí ẹ rí gbogbo ẹni tí bá ń wú kó gbìyànjú àti wórógbó. Kódà kó tún lè po pẹ̀lú. Ọjọ́ burúkú. Sóòbù ọ̀rẹ́ mi fẹ́ mọ̀ pé ọ̀rẹ́ wà lóbìnrin tẹ̀lé tó. Irọ́ ni àbí ń sàárọ̀ ìyàwó rẹ̀ tó ti. Ṣé ọ̀rẹ́ wà tó dé? Ẹ ṣeun. Dédé yín. Báwo ni ọ̀rẹ́ mi? Báwo ti wá pè ọba àwọn? Má bínú. Olórí ló sáré rán mi iṣẹ́. Ó dá má bínú jẹ́ ìdìbò yọjú sí olólùfẹ́ mi dá. Bẹ́ẹ̀ni. Ẹ ti mú mi dá. Kó wá mi ló rán mi iṣẹ́. Àṣẹ̀dá kan sọ ọ̀pọ̀ ọ̀gbẹ̀gbẹ̀dá fún mi fún ọba àfẹ́lá. Ìlú aṣọ tó sọ. Wọ́n jẹ́ káwọn ẹlẹ́gàn yọ̀ mí tán. Ó sọ kí ló wọ́n ti. Mo ṣàtìlé báyìí. Ọ̀rọ̀ tí aláṣọ tó sọ. Wọ́n náà rà bẹ́ẹ̀. Sí kàkí lè ṣe tó nìyí bí lè jẹ́ ń bọ̀ jẹ́ ni káàkiri kó kẹ́ tó bá jẹ ìwà rí bẹ́ẹ̀ ṣé torí tèmi náà ló ṣe wá ń ṣe báyìí. ṣé kò tó torí wo jáwé sẹ́nu kó oríjà òdi tọ̀pá bọ́sà kọ́ oríjà ẹranko burúkú afàyàfà ẹni bá ní mọ́fì ọ mo lè torí tiẹ̀ gbéégún lójú mo lè tò ṣàláyà mo lè tako sẹ́lẹ́gbẹ́ àlá. olólùfẹ́ ẹ̀ tí ká
kábíyèsí bá wá ní mọ̀fẹ́ ọkọ̀. n ò lè ní ọmọfẹ́ wọ́n ní ọ̀rọ̀ lọ́gbọ́n ńlẹ̀ ọlọ́ọ̀fọ́mọ fún ṣé òun ìgbà ló fẹ́ fọmọ fún. kábíyèsí ẹ mọ̀ finá sórí òrùlé sùn kó mọ̀ bá wá di àgbékù èèkàn tí ń sojú oró rẹ̀gírẹ̀gí abẹ́ ti gbàgbé pẹ̀yìn lẹ ọ̀rọ̀ bàbá ọmọ yìí lóye. torí kò sẹ́ni tí ò ní àbádì tiẹ̀ adìẹ tó lógbe lórí ó lè mọ́ ní rẹ̀rẹ̀ lọ́rùn èyí tó ní rẹ̀rẹ̀ ó lè mọ́ ní ọ̀gàn lẹ́sẹ̀ yóò ti tán lọ́kàn tiẹ̀ náà torí kọ́tákọ́tá báyìí ìlàjà lánàá. àti pé kò sẹ́ni tí ò ní fẹ́ sànà ọba kò sẹ́ni tí ò ní fẹ́ dànà ọba. tẹ́ ẹ bá wí bẹ́ẹ̀ tí ò wá léwu báyìí. ó léwu bá mi ó léwu nítorí pé gbogbo ìgbà Àlàjà ni máa ń sọ létí mi pé òun ló torí Dédoyin kóun ò gba igun olé lójú kódà òun lè torí rẹ̀ kóun ò ta òòṣà ọjà láyà ìtumọ̀ sọ ń gbà mí gan pé òun lè torí rẹ̀ kóun ò tẹ epo tẹ́lẹ̀ gbà la ẹ wo bá mi. Ìṣọ̀lá èmi mo bí ẹ ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà ní òjò àbọ̀bọ̀ ọ̀ká ń dáná èrè ń fọ̀wọ́ wọ́n ní kí àkéèké lọ wági nínú igbó ó ní nǹkan ó tà wọ́n kí ni nǹkan tí ó tà kéèké kí ni tí ń bà ẹ́ lẹ́rù nípa ọ̀rọ̀ tí ọ̀rẹ́ rẹ máa ń sọ fún ọ gbogbo àṣẹ ìlú yìí ọwọ́ wa ló wà gbogbo àṣẹ ìlú yìí ọwọ́ wa ló wà kí ni ń bà ọ́ lẹ́rù. àmọ́ bá mi kí lè ròǹgbọ́ ọkàn yín gan tẹ́ fi ní dandan bọ́lọ̀ fi Dédoyin fàyà. bẹ́ẹ̀ ni Dédoyin lọ́ọ́ fi ṣàyà Ìṣọ̀lá ọmọ wípé Dédoyin nìkan ẹ̀ ní kábíyèsí ló bí lọ́mọ ni gbogbo ọmọ tó bá bí òun ló ń padà sípò ọba lọ́la àkọ́kọ́ ẹni tó lẹ́rù òun ló lẹ́rù àbí òye ọ Ìṣọ̀lá. bá mi ní tẹ́ ẹ̀ sọ ní ìsinmi pé tí n bá lè gbìyànjú láti jẹ́ kí Dédoyin ó daya mi bẹ́ẹ̀ ni ọmọ tí irú wa bá bí ó lè padà dé adé nù lúwa. yóò jọba ìlú yìí àti wípé tí kábíyèsí ìlú yóò bá fẹ́ kí adé ó parun níran bàbá tiẹ̀ dandan ni kí ọmọ tó o bá bí kó jọba yìí mo fi sọ pé ẹni tó lẹ́rù ló lẹ́rù. ọmọ tí irú wa bá bí. bẹ́ẹ̀ ni. ìyún ni pé tí Adédoyin tó bá di aya rúwa ọmọ rúwa yìí náà lè padà wá dádé nù lúwa yìí. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mo fẹ́ kó yí ọ bẹ̀rù gbogbo àṣẹ ilẹ̀ ọwọ́ wa ló wà. Adédoyin o ọmọ ọba kádàrá ẹwà rẹ onídògún. ara rẹ̀ ra rẹ̀ mo ṣe é dè. Mo ṣe é ara rẹ̀ ra rẹ̀ mo ṣe é dè. Ara rẹ̀ ra rẹ̀ ó má torí rẹ̀ lè ẹgbẹ́ bọ̀ ó má torí rẹ̀ lè ẹsìn gbẹ́rẹ́ gbogbo wa ló pé bó jẹ́ táàkù lẹ́yìn babaláwo kò rí fáàkà dáadáa. Àjàní ibi ògidì olú lorúkẹ Àjàní dùn mọ́ bó bá ti ń débi òpọn mi òṣùrù wẹdà Àjàní ó léwu iná ni ọ̀ọ́ mẹ́ni yóò dà ọ́
ẹ̀rù ẹ máa ń bà mí Àjàyí ṣe dẹ́ẹ̀dẹ́. wọn kàn ń sọ bẹ́ẹ̀ ni táyé bá sọ ní dàná bí gbónú gbọ́dọ̀ lára. àwọn ayé ní sọdún níbínú àmọ́ ọ̀pọ̀ ọmọ ń bínú. dákun ọ̀rẹ́ lẹ́gànlẹ̀ ọ̀bọ̀ olólùfẹ́ mi ṣe ń darí mi fún ọ. yóò máa dùn bí oyin níbi tìrèké o yóò máa dùn bí oyin níbi tìrèké àìṣẹ̀ṣẹ̀ rí iye o yóò máa dùn bí oyin níbi tìrèké yóò máa dùn bí oyin níbi tìrèké o olólùfẹ́ yóò máa dùn bí oyin níbi tìrèké àìṣẹ̀ṣẹ̀ rí iye yóò máa dùn bí oyin. kí ló dé tó ń dó láì lójú láì lóru. kábíyèsí èmi máa ń gbórin ń tèmi. àwọn wo ló wá ń kọrin fún ọ. kábíyèsí kò lè yé yín. kò lè yé yàláyà rẹ kò lè yé yàlára. kábíyèsí ẹ dákun mò ń bọ̀. ó yé mi ju bó o ṣe rò lọ. èmi ni ò lè yé ẹ̀kọ́ mọ̀ kó rí tàbí ṣe yóò kó lọ́rùn. àbí bí wàá ní ìdúró láti ẹ̀kan. ó dà kí l'Àjàní. Àjàní wọ́n má jẹ́ ń tàn ọ́ jẹ Àjàní ò rán mi sí ọ ó kàn jẹ́ pé ó mọ iye ara rẹ̀ wọ́n má jẹ́ ń tàn iṣẹ́ elégbè àwọn fẹ́ gbéga látara rẹ̀ wọ́n ọ̀rọ̀ onílé ibi ó bá ti bá nìyẹn ti ń sọ wọ́n ní wọ́n kọ́lé ọgbọ́n wọ́n kọ́lé ọmọ ó kù sí gàgà wọ́n kọ́lé ọ̀rọ̀ lẹ́bàá mọ́ sórí ìtì mo rábọ̀ sọ yìí tí ó ṣe ọ́ láǹfààní ni wo tá a bá ní parọ́ èmi nífẹ̀ẹ́ rẹ̀ ó mọ ìyá ara rẹ ni níwọ̀n tó rẹwà à ń béèrè Àjàní lọ́wọ́ mi fi ọ̀sà yà yóò sì kò jẹ mi níwò èmi ò tọ́jú rẹ gan ni ó máa wò pé bóyá torí ojú ọmọ ọba òkùnkùn mọ òye wa nù lílé wa gangan èmi ò tọ́jú rẹ eré ìgbéraga ò dání wọ́n gan wọ́n nǹkan o ọ̀sá rẹ orí nǹkan èmi náà rí ẹrù rẹ ọmọ òtẹ́lú. kódà ó kọjá bẹ́ẹ̀ dákun níbo ló fi wúrọ̀ lásì. ọ̀rọ̀ wúrọ̀ ọ̀la bò ó má jẹ́ nǹkan ọjẹ́ torí ọ̀rọ̀ wúrọ̀ ọ̀la tó ń sọ ìwọ náà wúra rẹ̀ ìwọ náà gbé ẹyí ọ̀kín kó wá gbé sápàrò lẹ́gbẹ̀ẹ́ kó mọ ìyàtọ̀ tí wọ́n jọ gbé lẹ́gbẹ̀ẹ́ ara wọn ọ̀rọ̀ yún já gbèsègbè kan ètò ìlú bọ̀ sọ iye ojú yìí ọ mo nífẹ̀ẹ́ rẹ gan ni o mo nífẹ̀ẹ́ rẹ tààrà àmọ́ tó bá ti fún mi lé sí ayọ̀ inú mi ó ti n ó sì tọ́jú rẹ̀ ó náà ti wo nǹkan wà rí ọwọ́ ti gbéra ìwọ náà wo nǹkan wò mí dáadáa wà ń bẹ lára mi kí n sì kẹ́wà ara tèmi náà kí gbogbo ṣe gẹ́gẹ́ wo ó ń dùn mí ó mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó. dákun ṣé ọmọ bàṣẹjẹ. bàṣẹjẹ èsì nǹkan tó yẹ kéèyàn máa pè lẹ́nu ìmọ̀ bí ó bá kónú ọbẹ̀ gan yóò bọ̀ ọbẹ̀ jẹ́ ni tí a ní kò jẹ́ àyànjú. bàṣẹjẹ ni èmi. bàṣẹjẹ ni mí kò sí láburú. olùfẹ́ kò lè yí ọ àìsàn ìfẹ́ rẹ ní pa mí tí ìbá sì fojú kàn ó ṣeé ṣe kára mi mọ̀ yá. síwájú dọjọ́rọ̀ ká pàdé ibi tá a ti máa ń pàdé yìí. ní ilé ìdúró dọjọ́rọ̀ bí ṣe ń ṣeṣu ọbẹ̀ ló yè bó ṣe ń ṣàmàlà ẹ béèrè lọ́wọ́ elélùbọ́ bí ṣe ń ṣe mí èmi ló yè o. ṣùgbọ́n gbogbo ṣe kó mọ́ ọ sí ọ tó lẹ́yìn tí ìṣàìsàn ìfẹ́ bí kàn ti ń ṣe gbogbo wa ló yàtọ̀ síra wọn mímí náà sì rí ọ ara mi gbá yẹ́gíyẹ́gí ìgbẹ́yàn mọ́ ọmọ mọ́ra ni láì ẹ̀rẹ̀ jà lọ. ara rẹ̀ sà ló ní kókó gba ọmọdé.
ọmọ dúdú lẹ̀ gbọ́n gbogbo aláàbúrò. olúwa mi o olúwa mi bóò ni mo ti yanjú gbogbo sọ̀wọ́ tó lágbàlá. ìyá ni wá kí kì í sọ̀kan fún ọ torí mò ń fi ọ̀ lọ àánú rẹ sì ṣe mí àánú rẹ ṣe mo ní ò fàyà nílẹ̀ torí rẹ wà burú ni àmọ́ nígbà tó bá gbé kùrù kàjà kó o tó mọ̀ wípé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. ọ̀dàlẹ̀ má gbàgbé ìmùlẹ̀. adánilóró ẹ̀ ti gbàgbé ẹ̀sán. olórí burúkú mọ̀ ní ọ́ o. lọ́nà wo. láyé àtẹ èmi tí wọn náà sì mọ̀. ẹ̀rẹ́ gbogbo ni wúrọ̀ láti papọ̀ mọ́ nínú yín. àdìrú dákun torí ọlọ́run. ọba mi dùn bí mi ni. obìnrin rẹ̀ àbóbìnrin yìí. àmọ́ tí ẹ̀gbọ́n kò ṣe sọ bóbìnrin rẹ̀ ń rún mi nú. àwọn má jẹ nǹkan jẹ. wọ́n ẹ̀ bá mo sọ fún ọ. nígbè tí wọ́n bá tẹnu mọ́ jù báyìí ní máa ń gùn ni. jẹ́ kí ìjímèrè rẹ sọ gígùn kó má bàa gungi aládìí. èmi egun ńlá ni mí ti yọ náà lẹ́nu ọ̀sán ọjà ní gbàgbàlẹ́rù. bó o bá gbé náà wojú mi wọ́n jẹ́ kó jòdè ní ọgbọ́n rẹ̀. dákẹ́ gbogbo ẹnu ẹ ikú ni mí bàbá orun kèrèǹgbé ni mí bàbá àdó ẹ̀mí rẹ̀ ò gbé. ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ kó bá jẹ́gun rẹ̀ kúlẹ̀ gbé ẹgbẹ́ yóò sì wò omi wọn ní omi gbọ̀nà ẹ̀bùrú ọ̀nà tí lágbókù ló gbé ìgbà ni wọ́n ti mọ̀ torí pé wọ́n ju ọkàn jukun. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. èmi ti múra gbà mo fi tálágbà bẹ́ẹ̀ ni mo múra gbà mo fi tálágbà mo ti mẹ́tọ́ àgbà mo fi fẹ́ gbà níta gbangba gbogbo àgbàlagbà àgbáyé sọ pé mi ò ní ogun gbà mí torí mo ti fẹ̀tọ́ àgbà fàgbà nígbà tágbà àrò pé gbà. wọ́n bí bó bá lọ fún àwọn ọ̀rọ̀ kéékèèké sẹ́yìn akọni pẹ́ẹ́pẹ́ lẹ́nu ẹ̀yin náà mọ̀ ṣe bí ẹni tó lè gbógun mi èmi ti wá gbà kú lọ́wọ́ oníkù ti pẹ́ ikú kankan ò lè pa mí ṣùgbọ́n mi wà ju ọkàn jukun torí omi tó ń bá mi ṣe ogun ní ìwọ̀n ní àbọ̀gùn ogun ní àbọ̀gùn àtọ́gùn kò sẹ́yìn tí ìlanilógun. wọ́n bí ìran yín ò lè jagun fún ọ̀ṣẹ́gun ọ̀làgbàjagun àlálẹ̀ yìí ọ̀jagun ìlera wa àwa là sì làṣẹ gbogbo tí mo wá fi jù ọ lọ wọ́n fi wọ́n. níwọ̀ ọ̀ gbé kúrú gbàgbà. níwọ̀ wọ́n ju ọkàn jù kú. níwọ̀ àlọ́ wọlé ló yẹ. ti dandan ni kò fún kékeré ni. àwọn tó bí ọ̀gbẹ́ wọn kò jẹnu kú rẹ̀. Ìṣọ̀lá kí mo bá bọ̀ sọ. Ìṣọ̀lá Ìṣọ̀lá ìyá ẹ mú ẹran yín so. bẹ́ẹ̀ bá mú ẹran yín so wọ́n jù ọ́ kájú fún ọ. àti pé ó dàgbà ìpẹ́ lẹ́dùn ò ní já ọmọ mi ò ní kájú. ẹ jẹ́ ìbéèrè kankan lọ́wọ́ yín. ẹ dákun ó jọ pé ẹ sì ní bí àwọn ẹ̀wà díẹ̀ lẹ́sẹ̀ lè fi dáka ọmọ yìí. torí wọ́n jà pa rẹ̀. ẹlẹ́dùn ò ní já ẹlẹ́dùn ò ní já wọn ò ní fojú sunkún ọmọ mi. àtẹ̀yẹ wa. ẹ̀fọ́ ìyá bó ṣe bẹ́ẹ̀ mi lẹ́nu ọ̀dà sọ̀rọ̀ ni. ẹlẹ́dùn ò ní já o wọn ò ní fojú sunkún ọmọ ikú yẹ sọ ní mi ọmọ àgbẹ̀ tí ò ní kú sá ẹ̀mí. òun náà máa ó ti sá lọ nítorí ló fi sá ọ́sá ni wọ́sápù yín ni ẹ má bínú wọ́sápù yín ni ó ti mọ̀ pé ló mú nǹkan lọ ẹ má bínú yá mi ẹ lẹ́kọ̀ọ́ ló ní polówó sọ̀rọ̀ ẹ. ọkàn bàbá rẹ̀ balẹ̀ ó kò sí lọ́mọ. ọmọlúwadé tó yìí ṣe káàbọ̀ ìyá mi ọmọ ọba bíi bò tí bàbá mi tún lọ́mọ kan síta ni. ọmọ ọba ni bàbá rẹ̀ bímọ síta wọ nǹkan ni bàbá rẹ̀ bí ọmọ ọba àná ni bàbá rẹ̀ ló gbéṣẹ̀ bàbá tiẹ̀ sì gbé. mo máa ń gbọ́ àtóyèsé ni mọ̀pọ̀ ọmọ ọba àtóyèsé ni. torí pé bàbá rẹ̀ ti múnú rẹ̀ dùn báyìí ìyá mi ìwọ náà wá múnú bàbá rẹ̀ dùn. tọ́nà wo ìyá mi. lórí ọ̀rọ̀ Ìṣọ̀lá ni. ìyá mi ṣé pẹ́yìn náà ti gbọ́ bí Ìṣọ̀lá olórí burúkú bí ti ń pariwo káàkiri àbà fóun lòun ò fẹ́ ni tí ó sì lè ṣeé ṣe ìyá mi. ó lè ṣeé ṣe torí pàrọ̀dà là ń rọkọ́ pàrọ̀dà là ń ràdà á pọ̀nà okó dá á ń bèlè tàbí ọ̀rọ̀ ẹ̀ àtúnfi pé bí a bá ní eégún bá bẹ ní òjò tí ò bá sì jò mọ́ alágbà kan ò lè mú mi sí. ìyá mi eégún tó dájọ́ ọjọ́ tó yẹ atọ́kùnrin ò lójú tì ní ìyá mi. wo àdúrà òbí ó ṣe pàtàkì ó ṣe kókó nínú ìgbé ayé ọmọ o ó fẹ́ kó gbọ́rọ̀ sí bàbá rẹ lẹ́nu. ìjà wọn bímọ lóko wa àsán báríkà ló fẹ́ wíyá
èdò àdámọ náà sí lápá bá kán jẹ́ ngbọ́mọ wò ló kán tẹ etí ọmọ sọ ló kán tẹ etí ọmọ ló kán tẹ etí ọmọ. ní ìlọ wà wúrọ̀ ọ̀la ọlọ́rọ̀ abetí dídí. kí ló ṣe ọ́. ó lọ gbọ́ pé ìṣọ̀lá àtàdédoyin wọ́n fẹ́ra wọn. sọ̀rí ìṣọ̀lá tó wí àti adédoyin àtèmi tí mo jẹ́ wúrọ̀lá ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. bọ́bẹ́ débẹ̀ láàárọ̀ ọba bọ́débẹ̀ lọ́sàn-án ọba bọ́débẹ̀ lálẹ́ ọba jíjìn níjìn. mo dágun ìjìn. bẹ́ẹ̀ni. dúró èyí wà dé sósojú rẹ. jíjìn lóòótọ́ kò sojú mi àmójú ara mi báyìí mo mọ rí wọn pọ̀. mo ti wá dáràn báyìí mo ti wá dágun ìṣọ̀lá mi. bẹ́ẹ̀ni. elédùà mo sì bì ọ́ o mo ní bọ́ bá fẹ́ bù mí lọ gèdè àgbààgbà kọ́ bù mí léyìí tó gbó kíra ọwá bù mí tán Adédoyin wá fẹ́ gbọ́kọ̀ mi lọ́wọ́ mi. o ṣeun Adédoyin bó bá wà lè rí bẹ́ẹ̀ ipe wo àti Ṣọlá ń jira yín ẹ̀ ń jira yín wo èmi ní bá tiẹ̀ jẹ́ ìjọ ṣòfò ni tó jẹ́ pé Ṣọlá kan ṣoṣo ọkọ̀kùnrin kan ṣoṣo tó jáde orí mi lọ fẹ́ gbà lọ́wọ́ mi ìjẹ́ tí ò bàjẹ́ ni. kí ló lè ṣe ọ́ gan rí lọ́nà kábíyèsí ló ń sọ wọn ní ọwọ́ nígbà tí dọ́dọ̀ bá dé dìgbà ó ní kí n fàyè dẹ̀yìn ọmọ òun lọ bíbẹ̀ ẹ̀kọ́ ó ní fàyè lẹ́hìn orí ìwàlẹ̀ àṣà bá mi ẹ̀sìn ọ̀gbọ́n nílà ló ti gbà ẹni tó lóko ló lẹ́nu àpáàdì tó dorí kí ògiri ní í ṣe èmi mú Adédoyin bá mi Adédoyin ní mi ní ìgbélé ayé láìpẹ́ Adédoyin láì sí Adédoyin wọn ò lè mí sínú oríwo lóru yìí ọmọkùnrin bá níṣẹ́ lápá kì í dúró tóbìnrin kan bọ́n bá gbà kan lọ́wọ́ ẹ̀ yóò tún fi ṣàpárá yóò fẹ́ mi wọ́n á fẹ́ torí obìnrin kan kú sóun nìkan lóbìnrin kan so tó dáa jù láàrin ìlú ni. ọba tó ṣe pẹ̀lú rẹ̀ ó kanra mi mọ́ ọ ni mo mọ̀ bẹ́ẹ̀ jàdùjàdù ọkàn rẹ̀ pẹ̀lú mi tí ń sì ń sínú ẹ̀mí ló kanra rẹ̀ mọ́ wọn. ọba adédìgbà ayé kan náà lájọ gbé ẹnìkan ò ní lọ bẹ́ẹ̀ nìkan. Àjàní ní ìlò wà mo ti wọ̀ ọ́ ní gbàgede lẹ́yìn wọn náà ń bẹ lẹ́kùn dákùn kí ni sí ọ. kò sí nǹkan tí ń ṣe mí. ó yé mi Àjàní mo wá Àjàní sórí ròmí tó ń wò ó ní mo ń dá nǹkan ságọ́ ara ẹni ni. wọ́n gbọ́ sórí Adédoyin àti Ṣọlá wọ́n ṣe tí wọ́n ní wọn ò ṣe tẹ́lẹ́dùà. wọ́n gbọ́ sọwárí ibi tí wọ́n bá dé yìí. pé mo ti fẹ́ kọjá kémi àti ìwé mú ti wá kó jẹ́ ká bẹ̀rẹ̀ fẹ́ wa lórí rẹ̀ ló dé ìtọ̀ wá nígbà gbéra sọ nǹkan kan bá mú kí nípa nígbà ẹ̀yọ ọ̀run ní ìbéèrè. kí mo wọ̀ ni. o ò lè kánná bíi ti bò a ní kárúgbó gbọ́mọ dání ó ní òun ò lẹ́yìn dákun sá ní kárúgbó bùmọ jẹ ni. títí Abímbọ́lá bá rúgbọ́ ọ̀sẹ̀ dandan ni kó sàláwé orú kẹ̀kẹ́ ni. bẹ́ẹ̀ ni bí ó sàláwé ó bá rú kẹ̀kẹ́ kó yá tètè rí ni o. Àjàní mọ̀jẹ̀ tán ó ti pẹ́ tẹ̀mí gan ti nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ mo wí fún ọ. mo ní kó fi bílẹ̀ tí dandan ni kí ló dé. Àjàní Adédoyin Àjàní dúró ná dákun fẹ́ kó wojú mi. kí ló ṣe lójú rẹ̀. kí mo fẹ́ wò lójú rẹ̀ o ò sọ kẹ́kẹ́ o ò kọ́ ire o ò gbàbàjà kí gbogbo àwọn ẹni inú rẹ̀ ń kọ́ sí ilé ìjà rẹ̀. nànìké torí ó kàn wọ̀ gbẹ́ fún tó bọ́ sílé òtẹ́ẹ̀mù lọ́rùn ibi ó tẹ́mi lọ́rùn ní ọjọ́ ń lọ kí ìdòmí ní ọjọ́ ń wà lọ́rùn olólùfẹ́ mi. ó dà kò burú
gbogbo oríkì tó bá ti wọ̀ ní ọ̀sẹ̀ tó gbọ́ ọ̀sẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. gbogbo tó ń san ọ̀rá mi pàṣẹ fún ìjà lọ́kọ́ pín wájú mi kọ́ bá tiẹ̀ lọ. ó ṣe mo dúpẹ́. ó máa fi ara ẹ̀ bẹ́kùnrin ẹni ìyà tí èdè òṣì ìṣọ̀lá sọ ní tó fojú ìyẹn rí. Odímọ̀dé rẹ̀ sà ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ́. ọmọ ojú ojú tí Odímọ̀dé tuntun wọn ojú tuntun lálọ́ ikú ìdí ọ̀lẹ́rù kú bẹ́ẹ̀ ni bàbá wọn ti kú òjẹ́ sùn torí torí ìfojú mi rí. èmi lẹ́nu fúnra mi èmi ò rí olóyè ọmọ àfòlùlù làwọ̀ èmi ò rí olóyè ọmọ ayọ́ bí eré àwọ̀ ń dẹ́kọ̀ ráǹdẹ́ gbogbo ara mi ní dán bí kóró sí èmi làjàní yẹ̀yẹ́ báyìí Àjàní yìí rí i pé mo fojú rẹ̀ rí mọ̀ bò kàkà kẹ́kù mọ́ jèsè sí Àjàní ayé àfi ṣàwàdànù ni níwọ̀. tọ́lá pòkù ní pọ́pọ́ alàyè ló máa ń jà Àjàní ọmọlẹ́lọ pé o ẹ̀kejì rẹ̀ rẹ̀ o Àjàní ọmọlẹ́lọ pé o tí bá pè ọ́ lẹ́lẹ́kẹ̀ta tó bá jẹ́ mi ọdẹ ewúrẹ́ jẹlẹjẹlẹ Àjàní ọmọlẹ́lọ pé o. Àjàní ọmọlẹ́lọ pé ọtí rìnrìn mùtàmùtà lónìí o ó di dandan ká mú ọ̀tá ọtí rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ lónìí ó di dandan ká bí ọ̀sẹ̀ ọ̀sìn gbúdọ̀ má jẹ bẹ́ẹ̀ ni mo sọ. ọjọ́ ta fílẹ̀ fọ́ọ̀ṣà ọ̀la la mú kẹrin odò lápínkọ́ níbínú ìdẹ wẹ́wẹ̀wẹ́ báyìí lápínkọ́ ní ọ̀dọ̀fin ẹ̀yin ayé dà. ọ̀ka rẹ̀ ó yá ń gbà kọ́ ọmọ jẹ́ ó yá. Àjàní Àjàní kí ló ń jẹ Àjàní Àjàní kékeré ẹgbà mi Àjàní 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 kékeré kékeré mo lọ wà Àjàní Àjàní ẹgbà mi Àjàní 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 orí mi Àjàní kékeré má bọ̀. Bí bàbá Àjàní bá dé kó o bá mi sọ fún wọn ọ ní mo wà nílé ìyá dálé mọ o sáàrí gbogbo wàhálà mi kó o bá mi jíṣẹ́ o dákun. Olúwa mi wàhálà ti ṣẹlẹ̀ ńgbà tẹ́ ẹ̀ sí ilé o Àjàní ni o tàdédé la kàdédé rájà ni o tó kànkẹ́ wá látọjú oorun ìgbà tá a rájà ni Àjàní jẹun wá látọjú oorun ni o ìyá wa ṣàní kí n sọ fún yín pé Àjàní ti wà lọ́dọ̀ ìyá dálé mọ́ wàhálà ńlá ni o n ò rírú rẹ̀ rí. Fọkànbalẹ̀ ń tiẹ̀ fọkànbalẹ̀. ọmọ mi nílé dálé mọ èmi Balógun ìlú ọmọ mi ní oníṣègùn wọ́n gbé ẹrù ọwọ́ rẹ gbé wọlé kẹ́ dúró dè mí ẹsẹ̀ ìkádẹjá. lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o. ó ti dọ̀ lóògùn ó yà mí lẹ́nu o ìgbà tí Àjàní kò yé mi náà o lọ́wọ́ bàrà yanjú rẹ̀. mo bọ nílé ìyá sọ̀lá. àṣẹ lóòótọ́ ni pé jàlẹ̀jà jẹ́ sọ́ra. ṣé bí wọ́n ní ọdẹ kì í pọ̀dẹ ẹja ayé náà sọ.
àfòmọ́ tiẹ̀ wá fẹ́ mọ́ ti ìgbà tèmi sí àtẹ̀gùn ìwọ àtọmọ rẹ wá fẹ́ pọmọ mi jayé. ṣé wọ́n ti mọ̀. pé kí ni. kọ́rẹ̀ ọ ni kọ́dà akọ ògbóná yọ ọ lẹ́nu torí tí ọba wa jẹ́ kórè ọ ni ọ wà wá láti yàn níyàn lé rẹ kọ́ wá mọ̀ tẹnu ṣègbọ̀nsẹ̀ sí láyà yín. wo ìyá sọ̀rọ̀ ajẹ́ ń sọ fún ọ ẹni tó sùn ni wọ́n jẹ́ ẹnìkan ìdí àti rọrọ. ọ̀yà sọ máa tí ọmọ mi bá ilé kú ìwọ pẹ̀lú ìrànlẹ́ ẹ lọ sí. mò ń lọ yẹn èdè. irọ́ là ń pa kódà kò sí ìdáwọ́dà rẹ fẹ́ dà. kódà wúrà rẹ ò lè wúre kọ́sẹ́ eré rẹ burú láì àbẹ́ máa rẹ̀ gbìn ẹgbẹ́ mọ̀ ọ̀rì kò sí ń tọ́sẹ̀. ẹ̀yin ìjòyè agúnyán ìyán lẹ́mọ àǹtí ìrànmọ́ àròkà òdíyàyà àǹtí ìrànmọ́ lè mú bọ́. ṣé ẹ̀kọ́ dí kókó a máa ṣẹjọ́ alágbàdo. ọ̀rọ̀ tá à ń sọ yìí kìí ṣẹjọ́ aráalé àríbísálà. láàrín mi pàtàkì ló dùn bẹ́ẹ̀ ni ojú bá farabalẹ̀ yọ ọdún. aṣojú àti mú yín ọ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ọba adédìgbà èyí ti ṣe kí ló dé kí mo gbà lọ́wọ́ rẹ yìí kí ló dé tó ń dára rẹ dẹ́gbòdò irú àkànwò wo ló ń kàn tó fi jẹ́ pé ìmọ̀ràn mi ọwọ́ rẹ ló wá fẹ́ já sí èyí ti ṣe kí ló dé rí. wo ni ni òtó wo ni àbí wo èèyàn ni òtó wo èèyàn. kí ló gbé tó ń gbin èmi ní ń gbọ́ ọ lọ́wọ́ tó lè fi gbọ́dẹ̀ èmi ní ń gùn ọ gàràgàrà sí i. ṣé wo ni òtó wo ni àbí wo èèyàn ni òtó wo èèyàn. ó sì làṣà olóòfin kìíní rẹ wọn lójú bẹ́rẹ́kẹ́tẹ́. gàdàtì erin gìnìgìnì ẹ̀fọ̀n ọ̀tá ní yanjú wọn. èyí tó ń sọ yìí sọ mọ̀ wípé o ti rẹ́ mi ta kí n tún wọn lájú ẹ̀mí mi lẹ́kọ̀ọ́ rẹ́ mi jẹ́ èèwọ̀ mo nígbà. wọ́n rí ọjẹ wọ́n rí ọta wọ́n rí ọdànù wọ́n rí ọbùnyàn. kábíyèsí o. ẹni tí ọba mọ wọn rẹ àáfi hàn ni mo fi hàn. dájúdájú ìwọ ló pọ́ mọ́ mi. àgbà mi ni ẹkùn pọ̀ mọ́ ajá jẹ ajá ń lé fùrù kọ̀kọ̀ ń lé fùrù kọ̀kọ̀ kàkà kájà ó ní sùúrù tí ọba ní sùúrù ikú tó pàyà bọ̀ wá pọ̀ mọ́ ẹkùn. pẹ́ẹ́gẹ́dẹ́ ó jà mọ́ ọ lọ́wọ́. ìrọ̀lẹ́ padà. mo ń fi dé lójú wákàtí ọ̀wọ̀ yìí pé òjùmọ̀ràn ọwọ́ ọkọlà kò sẹ́ni ọmọdé tó ti wá. ọmọ kọlọkọlọ tó o bá mọ kọlọkọlọ mọ̀ pé àjẹgbé mi báyìí òun ni ti kọlọkọlọ àṣegbé ni mo dé àwòrán kó tóbi mo dọ́ máa kó mi jẹ́ kó. kábíyèsí o. abidanu esu lọ jẹ wọ́n jẹ́ kọ́ ọmọ ìpè para korokoro pa òpá sóbi ọ̀hún. kábíyèsí ni mí ẹni tí wọ́n ṣe tí òbí mi yóò dájú lérò yìí. ojú rèé lọ wáyé. bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ. wọ́n sì gbà hàn ọ́. bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ. wọ́n fi àyà òun ọ̀hún ètí rẹ̀ wọ́n fi hàn ọ́. mo fi ara rẹ̀ hàn ọ́ láì fi díngí. ìrọ̀lọ́pàá. bẹ́ẹ̀ ni mo wí fún ọ. àwọn onígbọ́ máa gbébọ̀ àgbébọ̀ múra àjà ìran yálàyà sáà jẹ́rí ni yálàyà òròmọdé wọ́n pàtàkì ni. olúwa ẹ dákun ẹ sì bẹ̀rẹ̀ o ẹ sì bẹ̀rẹ̀. gbogbo ibi tí nígbìdì bá fọwọ́ bà dídún ní dún yóò máa dún fún yín. ọ̀rọ̀ ọmọ òun náà ni mo bá lọ kódà àwọn nǹkan tí mo tún fẹ́ lò fún tí mo lọ rè já ní ìkí lórí ọ̀rọ̀ ọmọ òun mo ti ṣèwádìí o mo ṣèwádìí lé tó pọ̀ àmọ́ tí wọ́n ń jó yé mi ni pé àwọn àgbà ní bẹ́ńdì ọ̀rọ̀ rẹ̀. àwọn yé tó fún un. kábíyèsí. ẹ bá doyin ẹ mọ́ ta níbẹ̀ ẹ bá dodo ẹ mọ́ gbé mi. ìrúlá oríta kèrègbè òfìfo ẹjù lọ́rùn lẹ̀. etí á sí. àwọn ni o àwọn ìyá mi ní bẹ́ńbẹ́. ọ̀dà. nígbà tí mo wá ṣèwádìí ń lọ síwájú tí mo ṣe lọ sẹ́yìn wọ́n wá ń jẹ́ oyé mi wípé tọ́mọ wọn bá gbádùn á nílò. dákun àti ọ̀dọ̀ rẹ ni mo wà bọ́ọ̀sì wa bá mi jẹ́ bọ̀ ni dákun ara ọmọ mi lè yá nípa ẹ̀bọ náà ni wọ́n lẹ́ni òòsàn ló lè bá wa jẹ́ bọ̀ dákun torí ọ̀nà mo jẹ́ kọ́ ọmọ mi kú
mo fi lédùn àbíọ̀ wọn ni mo bá wà. ṣé n tọ́ bá wà náà nù. nítorí ọlọ́run ìdákun. arábìnrin mi ì mọ̀ pé ní àbùkù ní ọ̀ ẹni tó yàn wáìn orí rẹ̀ dàrú ayé ọ̀tàn ò ní ṣe. dákun ẹni òsànà ní ká mú wà. dúró ṣé ọ̀rọ̀ pé ẹ̀yìn mi tó ṣe gànà kù ọ̀rọ̀ pé ìṣẹ́ńṣẹ́ lásán ni kí ló pé ìdáfẹ́dá ìwọ̀ tó ṣà gbogbo ẹni tó bá yan wá tìlọ̀kulọ̀ lọ mí ayé ń tàn ò ní dá ọ̀sẹ̀ dúró dè mí ará mi ẹ̀ gbà mí o. Kábíyèsí. Àwọn ọmọ yìí ṣe ìwọ̀lẹ̀. Ẹgbẹ́ ti tẹ̀ra yín nú dáadáa. Àìwọ́nú odò ká tún kígbe òtútù. Ẹnìkan kì í wọnú oyé. Kó tún máa ká síósíó. Ọ̀rọ̀ mi yé yín. Ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ oòrùn, ìbà bàbá, ìbà yèyé, ìbà kíní tó doríkodò tí ò sómi. Ẹjọ́ ojú mi ṣe lónìí o, àdáṣe ní ohun wọn. Bóyá, mú kàn mí. Bóyá. Ìwọ wàá fi tọwọ́ rẹ̀, wọ́n fi sùn mí. Òun náà fi tọwọ́ rẹ̀ yóò fi sí ọ lẹ́nu. Ó dìmùlẹ̀. Ṣé wá rí múlẹ̀ tí mo ṣe fún yín? Ẹ oníbejì. Ní tí bá ti ń ṣe táyé, òun yóò mọ̀ sí kẹ́hìndé. Ikú yín dàjọ́ kú, àwẹ̀ yín dàjọ́ gbà. Ẹ má dalẹ̀ o. Ẹ má dalẹ̀ o. Ìjọ ọmọdé múlẹ̀ nímọ̀. Ìjọ àgbẹ̀. Ìjọ òkú ló bá sì dalẹ̀. Kí la ṣe sí? Mò ń fà bọ̀ lókun. Ààbò ìjẹ ìgbésà. Gbogbo ẹni tó bá ṣe irú ìmọ̀lẹ̀ tó ṣe yìí. Aburú máa ṣe é. Bí n bá ti ń ṣèkínní, bẹ́ẹ̀ ni ó máa ṣẹ̀ṣẹ̀ kejì. Bàjẹ́ fojú sunkún ọmọ kíláàsì. Kábíyèsí, á wà á. Wo èmi mo pè ọ́. Ọ̀rọ̀ àwọn ọmọdé yìí mo pè ọ́. Torí ọ̀rọ̀ wọn dàbí òkú tó kú gbòòrò. Ẹni tí ó wọ gbòòrò gbọ́dọ̀ ru òkú. Ẹni tí ó sì ru òkú kò gbọ́dọ̀ wọ igbóró. Òkú ò wá gbọ́dọ̀ gbénu gbòòrò kódà kó ṣẹ̀dẹ̀. Ìgbà àtọ́. Kú ẹ̀dẹ̀. Àwo ibi tọ́rọ̀ dé dúró yìí èmi náà ti rí bẹ́ẹ̀. Owó wa ti dàjọ ní àwẹ̀ wa sì ti dàjọ gbà. Àjọ ṣiṣẹ́ pọ̀ ni. Wọ́n ní ẹ̀tẹ́ àwo ẹ̀rí ọ̀gbẹ̀rì ni. Àní ṣíṣe àwọn onídìí sì bá wa ṣe. Yíyí iṣẹ́ yìí ni ká ṣe láṣegbàyì àṣegbàyì là sì ṣe. Àjàgbáyé ń tẹ̀kùn. Bẹ́ẹ̀ ni àjàgbáyé ń tàrà àní ṣàṣetì. Ibi tọ́rọ̀ wa dé dúró ní ìsìn báyìí ibo ni wọ́n bá ṣẹ́ dé lórí ìlú. Èmi náà ti ṣe kàn mo sì ti jẹ́ wọ́n mọ̀ pé àwọn àgbà bẹ́ẹ̀ di ọ̀rọ̀. Wọ́n bá ti wá rí nǹkan ọ̀hún kájọ parapọ̀ ká gbé gbèsè ká ṣe kó jọ tuba kó tún ṣe yóò sì ju àṣẹ kò ní burú fún wa àwọn onílé ọba ṣe ó ti dàjọ lọ torójú ọjọ́ yìí ṣe fún èmi náà yìí kò ń ṣe tẹ ọ̀dàdà ọjọ́ iwájú kan kì í pa wọn bẹ́ẹ̀ni tẹ̀yìn ọgbọ́dọ̀ pàgbé bẹ́ẹ̀ni àbíṣẹ́ ire o afọgbọ́hùn ọ̀dàbà o.
Ibà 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 ìwé òtínú gbọ́pẹ́gẹ́ nínú omi bẹ́ẹ̀ ni gèrè ọtọ́dọ̀ mọ́ya lájùbà ìbẹ̀yìn ìyá mi ò rẹ́rìn ìjàkọjàkùmọ̀ lójú ẹ̀yin ni yẹrẹ pé ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn ológo sẹ́niyàn lọ́rùn ẹsẹ̀ ní ẹni lọ́gbọ̀ngbọ̀ lọ́rùn tó ọ̀nà dọ́sẹ̀ rí àfẹ́ni tí ò gbọràn mo júbà yín lónìí ẹgbẹ́ kí bàmí ó ṣe o iṣẹ́ tá a bá rọ́kọ̀ ìpapọ̀ èjìrẹ́ ìlàkì òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀lẹ́ alákìísọ́sọ alákìísọ́dọ́ nígbà sọ bùnmi ń bọ́ ọrẹ lẹ́kìí mi ń padà lẹ́yìn rẹ àtẹ̀tẹ̀ jí ó lẹ̀ gbálẹ̀ ẹ̀dún ti gbárí igi rétérété ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí ẹ̀yin méjèèjì ni mo fẹ́ ránṣẹ́ lónìí o wọn wá rán yín níṣẹ́ ikú bẹ́ẹ̀ ni wọ́n rán yín níṣẹ́ àrùn iṣẹ́ tá a bá ti rọ́kọ̀ ìpapọ̀ mo rán yín kẹ́ ẹ lọ ṣègbàlẹ̀ mí ni kẹ́ ẹ lọ rèé gba àkànní níbikíbi tó bá wà báyìí kẹ́ ẹ lọ dá padà wá sílé ayé kẹ́ ẹ lọ rèé gba Adédoyin níbikíbi tó bá wà kẹ́ ẹ lọ dá padà wá sílé ayé wọn ò gbọ́dọ̀ kú wọn ti dọmọ kú tí kò gbọ́dọ̀ pa wọn dọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ gbédè kàkà kíkú ọ̀pá wọn ipá ọmọ gbà wọn là ní kọ́nọ́jẹ́gbọ́n nìyẹn ti dáwọ́ inú gbọ́ ìjòkùn wàrọ̀wọ́ níyẹn dáwọ́ ẹ̀bọ́ ọ̀dàn màwọ́ ẹ ti dáwọ́ òjòlá ó dín fẹ́fẹ́rìgì àlọ́tọ́ lọ́wọ́ jágbó òbíkọ̀tọ́ ojú kò ní pẹ́ ní kọ́kọ́já kọ́kọ́kọ́ ọrùn kò ní wọ̀nyàn kọ́kọ́já pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ilé yín lẹ̀ ń lọ ọ̀nà yín lẹ̀ sí ń tọ̀ babaláwo lọ́balẹ̀ ní padà délé ọ̀gbọ́rọ́gbọ́ ní ká ẹgbẹ́ kú olúwa rẹ̀ ọ̀gbọ́rọ́gbọ́ oníṣègùn lọ́lẹ̀ ní padà délé ọ̀gbọ́rọ́gbọ́ ní ká ẹgbẹ́ kú olúwa rẹ̀ ọ̀gbọ́rọ́gbọ́ ẹlẹ́bọ̀lógún lọ́lẹ̀ ní padà délé ọ̀gbọ́rọ́gbọ́ ní ká ẹgbẹ́ kú olúwa rẹ̀ ọ̀gbọ́rọ́gbọ́ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ẹ̀kárẹ̀ láyé àyúnlò àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu ilé lẹ́bọ̀ yẹ bọ̀ sí ọmọ inú odi kan ikú sẹ́yìn odi ẹ lọ rí ẹ bọ̀ rí ọgbọ́dọ̀ hun mi ìṣoṣoṣo yẹn ọ̀bẹ iṣẹ́ tá a rán mi ni ọgbọ́dọ̀ hun mi. ti gòkè odò. Èèwọ̀ ó yá dúró bẹ́ẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú àbámú ìyá mi ọ̀gbẹ́nu kòkò sáwọ́ mi máa mú lẹ̀ kọ́lọ́mbù ẹ̀jẹ̀ ńlá ti dànù burú ìkòkò dúdà fi bó ṣàlàrè ìkòrò tí ò ní gẹ̀bẹ̀gẹ̀bẹ̀ ní bòmí lọ tí ń rere àgbà sẹ́yìn tirẹ̀ lẹ́yìn ló ló bẹ́ sọ ọ̀ gbọ́dọ̀ gòkè odò torí kẹsẹkẹsẹ ní dáláwùjọ ayé igi ní dáláwùjọ gbà bọ́bá rodidi ìmọ̀dẹ̀kẹ́ ìgbàdán nígbàkú rẹ̀ kú ó yá máa padà bọ̀ bẹ́ẹ̀ ọ̀ gbọ́dọ̀ gòkè odò lẹ́yìn ló ló bẹ́ sọ máa bọ̀ bẹ́ẹ̀ ikú rẹ̀ ìsòdì bàbá tún dọ̀la kọ̀la ẹnu làtẹ́lẹsẹ̀ fi pèpọ̀ ojú ọ̀nà ẹnu ó yá kọjá máa bọ̀ bẹ́ẹ̀ ọ̀ gbọ́dọ̀ gòkè odò ọmọ ọwọ́ kan ikú lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ ikú lójú ẹsẹ̀ ọ̀ gbọ́dọ̀ gòkè odò bọ́bá ti dọ̀la ikọ̀la ni bẹ́ẹ̀ ni ó yá. Káàbọ̀ fúrìn lẹ́ òkú àjàṣẹ́gun òkú àjàṣẹ́tẹ̀ òkú ogun àjàyè ó yá dìde sókè tó rájá dúdú mọ́rọ̀ ogbó ó gbógbógbó nígbó alájà koro dé ọ̀kàsà ní yọrí ọlọ́dẹ nígbó alájà lẹ̀ àwọn méjèèjì ló dín fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn ń perí baba níbi Ọ̀rúnmìlà nírọ́ ni wọ́n pa ọlẹ́nikẹ́ni tó bá perí òun bí ó lọ́sàn gangan nìdágìrì dálé ikú kùtùkùtù là á gbọ́ kú ewu jù ọ̀sán gangan là á gbọ́ kú orí ọ̀rọ̀ bí àkàsù ìtàn lọ́rọ̀ ẹ̀kọ́ ó ti dọ́mọ kú tí kò lè pa lónìí ó ti dọ́mọ àrùn tárùn ò lè gbédè kàkà kíkú ọ̀pá ikú ọmọ gbà ọ́ lànà. kò lè yí o ẹ̀yin tó láyé mo dúpẹ́ o ẹ̀yin ìyá mi ọ̀pàkí ọ̀làkẹ́ alágogo dẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀yin ìyá mi arógbá sọmọ balẹ̀ ṣé o wọn ṣàṣẹ tìrí ẹ̀jẹ̀ ń ṣètì o mo dúpẹ́ ẹ ṣé o ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé o.
Adédoyin. Bàbá. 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 Adédoyin. Bàbá. Aye. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Bàbá, Adédoyin ti ń bọ̀. Ọ̀dà abẹ́. Èsì ọmọ ìgbà. Oya, gbéra sọ. Lórúkọ rẹ̀. Lórí bá ti dìbò, díẹ̀ ló fi dé. Báwo ni bàbá ti dìbò ló fi dé? Ọ̀rọ̀ àwọn ọdún tó yà rẹ̀ sílẹ̀. Ẹ̀rọ ọkọ mi, Adédoyin ọkọ mi. Yìí lọ́nu. Ó ti dàfí ẹ̀yìn tí eégún fi sọ. Ara ọmọ rẹ̀ ti balẹ̀. Ìrìn ká ìlú pẹ́ fún. Àwọn alẹ́sùn kò lè ṣe. Sọ lọ́wọ́ mi. Balẹ̀ ní ọ́ọ̀dù pẹ́ fún. Àkùnjẹ́ lọ́wọ́ ẹ̀ tí yóò dùn ún. Ara rẹ̀ ló ń ṣe kó sí rí. Ara rẹ̀ ló ń ṣe jì. Ara rẹ̀ ló ń ṣe jì. Ẹ wo ìyá mi, ẹ dákun gbà mí, ẹ má jẹ́ kó ọmọ mi kú, ẹ dákun torí Ọlọ́run. Àwọn ní ká gbọ́ àwọlé alára, ká sọ̀rọ̀ fún ní ká gbà àwo ìjérò, àwí ìgbà àfọ̀gbà irú wọn ti ká àbámọ̀ bọ́nu ní ìyá àṣọ̀nà. Ṣóògbó tọrọ. Bá a bá ju abẹ̀bẹ̀, bá a bá ju òkè nígbàgbà, bí bá ti ń bọ́lẹ̀ báyìí, ìdí pẹlẹbẹ náà ni ọmọ fi lélẹ̀. Ìwọ ni kó o tẹ ọkọ rẹ nù dáadáa. Bẹ́ẹ̀ ni tó bá ti gbé inú òkùnkùn ṣe, inú òkùnkùn tó ti gbé tó ti ta fà sínú ìmọ́lẹ̀ kó wì. Bàbá Sọlá, ẹ mọ̀ kó bá mi, ẹ mọ̀ bá yé mi jẹ́ wọ́n ní ẹ̀jẹ̀ wọ gbogbo tẹ̀ ṣe. Wo bí Sọlá ṣe ń jẹ̀rora, mọ̀ kó bá mi. Wọ́n dáràn. Bó bá kàn tí ò wí, ẹ̀ ń tẹ̀lé ọmọ ìta fún mi. Èmi Balógun wọn ò ṣe aburú pẹ̀lú ẹnìkan. Bàbá Sọlá, bí ìyá ọba rí ìyá ò ní sọ. Bí ọba ti yí ọ, ẹ mọ gbọmọ yìí. Ìyá mo gbé lọ o, ẹ dákun ẹ ṣàánú mi ní bálé mi. Àbí. Kábíyèsí ní àárín ìyá ìwẹ̀rọ kí ìṣọ̀lá ọmọ ẹ̀ gbọ́ gbogbo tó ṣe ní àárín náà lẹ́sẹ̀ ẹ bá lórí ohun gbogbo àfìgbà tẹ́ bá lórí ìyàwó mi níbí ní àárín náà bu ọmọ ayé rẹ ti bàjẹ́ ayé rẹ ti bàjẹ́ kábíyèsí gbogbo òlu ní òpinlẹ̀. Kábíyèsí kò bá mi kọ́. Kábíyèsí. Kábíyèsí. Ibi tó wá ń jẹ ọmọ ní ìyàwó ẹ̀rọ. Kí ni mo fẹ́? Mo fẹ́ kankan. Kódà mo múlẹ̀ fún ọ tí ọ̀dọ̀ lójú pé gbogbo ohun tó o bá fẹ́ pátá ni wọ́n ti fún ọ. Ó yá ẹ forí adé sẹ́pẹ̀ náà. Forí adé wo gbogbo ohun tó o bá fẹ́ ni wọ́n ṣe fún ọ. Tí n bá kọ̀ tí n bá ṣe kórè adé ọjẹ mi yá. Àṣẹ. Káwọn tó tẹlẹ yìí ọjẹ mi yá. Àṣẹ. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ yìí ọjẹ mi yá. Àṣẹ. Àmọ́ o bí wọn náà bá kọ̀ tí o bá béèrè tí n bá ṣe fún ọ tó o bá tún lọ rújọ́ ń ta káyèrè orí dúdú kórí rédèrèdè káwọn tó láyé tó nílẹ̀ kí wọ́n bá ọjà kí wọ́n bá ọjà. Mi ní rojọ́. Ó yá bèrè. Ó yá tí mo fẹ́
mo fẹ́ jẹ oyè balógun. oyè balógun. Bákínlá. balógun mo fẹ́ jẹ oyè balógun. balógun tó wà bí òtí. ẹjọ́ pariwo síta nù. ẹjọ́ pariwo síta nù. ẹjọ́ gbígbé tí mo bá yẹ. ọ̀dà ní sùúrù tí balógun bá kú ìwọ lọ́jẹ̀ tó bá kú tó bá ti kúrò lórí oyè ìwọ lọ́jẹ̀. lọ́lọ́ mi ò mọ nípa ẹjẹ́ bá ti lè jẹ́ kí n jẹ báyìí kí gbogbo olú bá wá dá sí. bí mo lè jagun bí mi ò lè jagun ẹjẹ́ pariwo síta. o ti jẹ balógun. ó yẹ pèmí ló kọ. balógun. ẹ fi dòdò ń dá wá sí. ń dá wá balógun. ń dá wá. balógun. ń dá wá. kábíyèsí. wọ́n lọ pọ̀ ọ̀fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni bàbá. àwọn ní kí wọ́n jẹ́ ọwọ́ ilé ilé rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. ọ̀rọ̀ rẹ̀ tèmi wọ̀. kábíyèsí o. ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ àkóbá nìyí yàrá wọn. ọ̀rọ̀ ayọ̀ náà ni mo bá wà ìdùnnú náà ló ṣubú láyọ̀ òdòdó kan ló wà lágbàlá yìí tí mo rí tí mo fẹ́ já. bóòlù rà bẹ lágbàlá tó lè jẹ àgbàlá mi àtọmọ. bẹ́ẹ̀ ni kábíyèsí. òdòdó apé méjì lágbàlá mi tó ń kú ẹja. bí ọmọ mi sọlá lórí dédò ni ló lóun fẹ́ fi ṣaya ló wá ń ka gbọ́gbọ́gbọ́ ṣé yìí náà ni èmi mo ní kábíyèsí kò lé rárá èmi mo ní kábíyèsí kò sí bí mo lè gbà tí náà. ọgbà tí wàhálà wà tí ọmọ tó yùn gọlọtọ kọmọ lẹ́yìn tó ti fẹfẹ ó ti lẹ́nu tó fẹfẹ mọ sí ẹ. ṣòkòtò tí ó ṣiṣẹ́ àná kì í gbénulé èyí tí ó gbénulé àìmúròkó ẹ fi tàwọn ọmọ yẹn lẹ ìjọba ẹ fún mi. mọ gbọ́ ó ti béèrè nǹkan mo ti fún ọ ọlọ́jẹ̀ balógun ó sì ń jẹ́ ó sì ń jẹ́ ọlọ́run má fàṣọ má fi àṣìlò wá gbọ́ ọba ní kí n bàjẹ́ wá rin gbogbo inú ìlú yìí ní tìlú tòró ní sí wá sẹ́yìn lọ gúúsù lọ àríwá wá wo ọmọbìnrin rọgbọdọ tó bá rẹ wà lọmọ mi lọ tọ́ka sí èmi kí ni yọ gbẹ́sẹ̀ lé fọmọ rẹ. kábíyèsí ẹ má gbàgbé àdéhùn bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àná ló ń jọmọ mi gbẹ́ náà ẹ sì rántí tí orí adé tẹ fi gégùn tẹ fi búra. kàyéfì ọ̀rọ̀ dìhun lẹ́nu ọba ọ̀rọ̀ pèsè jẹ́. akínró ọ̀bàràkà ọ̀rọ̀ gíríyàn ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ tẹ ilé Ifẹ̀ mo fẹ́ bẹ̀yìn ní ọ̀wẹ̀ kan nítorí Àjàní ọmọ Lálóńpé ni kò gbọdọ̀ jẹ́ ìpè ayé mọ́ ìpè ọ̀run ni kò mọ̀ bá wọn jẹ́ gbogbo ibikíbi tí wọ́n bá dé ilé onífá ni wọ́n lọ ní ilé oníṣègùn ni wọ́n lọ ní ìyẹ́ ni wọ́n mọ̀ wò lẹ́yìn ẹyẹ wọn ò lẹ́yẹ rí ọwọ́ àwọn àgbà ọwọ́ àwọn ẹlẹ́yẹ nìkan máa rí gbogbo ibikíbi tó wù kán rìn dé ìyẹ́ ni wọ́n mọ̀ wò lẹ́yìn ẹyẹ wọn ò ní mi rí ọwọ́ àwọn àgbà àwọn ẹlẹ́yẹ nìkan máa rí kódà kankan olóògùn tó ń jẹ́ wọn ò ní mi rí. sìkàsìkà ṣe bí tó ń là ń wí àṣẹ burúkú ẹkú ara fún ẹyún ní ẹyún náà sì tún kọ́ bẹ́ẹ̀ ni torókùn òní gbòǹgbòǹgbò ọmọ níbi wọ́n ti fà wá ibi ẹ ti bẹ̀rẹ̀ sí ní fara kọ́ fẹsẹ̀ kọ́nu àmọ́ kì í sóhun gangan sọ́rọ́ ẹ̀ tẹ́mi ń wí èyí tó ṣokùnfà àìsàn tí ń ṣe ọmọ rẹ̀ tó fi wá dùbúlẹ̀ àìsàn òun gangan ni mo fẹ́ kó o wí torí èyí ìgbọ́njọ́ yé mi pé ìmí ìtúkù kì í ṣe léyìí. Bàbá Sọlá ọ̀sáfẹ́ bá yé mi jẹ́ kó òun ò sì nígbà fún ọ jẹ́wọ́ gbogbo tó gbénú òkùnkùn ṣe mọ́ bá yé mi jẹ́wọ́ bí Sọlá ṣe ṣe. ẹ̀bùn ìyá wa wọn ò ṣẹ́bi. ó sì rí ara rẹ̀ ra rẹ̀ ló ń ṣe é jì ó sì rí ara rẹ̀ ra rẹ̀. ẹni abáṣe lóore tí ò dúpẹ́ bá a bá ṣe bí fún ṣùkú bínú.
ara rẹ̀ ra rẹ̀ ló ń ṣe é dè ara ló ṣe é rè. èmi fi yín lówó mo mú owó nínú àpò mi mo fi ta yín lọ rẹ̀. ẹ wá ń dọ́gbọ́n fọ̀wé ọ̀rọ̀ ọba mi sọ̀rọ̀ ẹ mórí o yìí sì bí ìbínú mọ́wọ́ mi. sọ́tán bọ́ọ̀bá láyà ọ̀sẹ̀ àbọ̀ rántí ikú gáàsì òótọ́ kúrọ́kúrọ́kú ó kú sójú eérú síkàsíkà èèyàn kú ọ̀nà ṣèhárò olódodo nìkan ni ó kù nù kó sì dẹ̀ mo ní kíkú ọmọ pò ní ká lè rí musa fara bí ẹ bá níkà méjì yóò fi kàn ṣe ra ẹ̀ sórí báyìí sórí ibi tó bá lé ayé ara rẹ dé àmọ́ mo bọ́ ọ dúpẹ́ mọ́lódùmarè òjì ọdọ́run tó mú tọ́ sọ́ọ́rí bàbá wa fẹ́ kára ọmọ èèyàn yá kọ́ gbádùn gbogbo tó ti fèrú kójọ pátápátá àti pòní o àti gbogbo tó bá mọ̀ lọ́kàn ara rẹ pé o ti ṣe ní burúkú àtẹni tó ṣe sí ọlọ́ọ̀dọ̀ wọn ọlọ́ọ̀rẹ́ tọrọ ọ̀dárí jí ẹ̀ṣẹ̀ gbogbo tó ti wá fèrú kójọ ọlọ́ọ̀rẹ́ dá padà ọ̀dà gbogbo tí ì ṣe tiẹ̀ tó gbà ọ̀dà padà fẹ́ni ó ní bọ́ ọba ti wá ṣe gbogbo èèyàn tán á wà bẹ̀rẹ̀ sí níbi àwọn onílẹ̀ wọ́n wà dáwọ́ lọ́mọ rẹ̀ ní ọ̀bà gbádùn ṣùgbọ́n láìsé ìyá mi yóò ṣe ti ṣe bá ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ̀sán tí mo jẹ́wọ́ tí mo fẹ́rùfẹ́ lẹ́rù kò sí wàhálà kankan. kò sí mọ́. ìṣọ̀lá ó gbádùn. omi gbóná ìpẹ́lẹ́nu ọwọ́ ìpẹ́lẹ́sà kéèké. nísìnyí ẹ̀wọ̀n gbogbo lẹ̀kẹ̀ oyè. wọ́n sì á bọ̀ ẹ́ àyè bọ́bọ̀ ẹ́ àyè mi kí mo fún ọ níbi wọ́n ti fún ọ lọ́rùn lọ́rẹ́ bọ̀ sí i. bẹ́ẹ̀ ni gbogbo bí o ti jẹ́ ni o ti rèé san. ọyá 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 ẹ má jẹ́ pẹ́.